iná ọmọ rárá ó sọ ní ilé ìtajà kan ní ìlú Àkúrẹ́. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ló sì ṣòfò. Àwọn olùtajà wọn bú sẹ́kún. Ìjàmbá iná kan ti wáyé o ní òru mọ́jú òní tó sì jó ilé ìtajà ńláńlá kan ní ìlú Àkúrẹ́ ní olú ìlú ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìròyìn tó tó wa lọ́wọ́ ṣe wí, ọ̀pọ̀lọpọ̀ ọjà àti dúkìá olówó iyebíye ló ṣòfò sínú ìjàmbá iná ọ̀hún, léyìí tí ó kan ilé ìtajà ńláńlá mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lágbègbè ìjọ kan ní ìlú Àkúrẹ́. Àyèfí ńlá ni ìṣẹ̀lẹ̀ iná náà nítorí wípé kò sí ẹni tó mọ pàtó nǹkan tó ṣokùnfà tí iná ọ̀hún tó fi ṣẹ́yọ. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn oníròyìn tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀, ohun tí wọ́n fi tó wọn létí ni wípé ilé ìtajà mẹ́fẹ̀ẹ̀fà yìí wọn kò lo iná mọ̀nàmọ́ná. Lásìkò tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, àwọn tí wọ́n ń ta ọjà ní ilé ìtajà yìí wọ́n ṣàlàyé síwájú sí wípé ẹ̀rọ amúnáwá tó ń lo oòrùn ìyẹn sólà ni àwọn ń lò ní gbogbo ilé ìtajà ọ̀hún. Omijé ni wọ́n bú sí tí ẹkún sì ń gbọ̀n àwọn tí wọ́n ń ṣe àkójọpọ̀ ìròyìn náà jọ. Omijé ó gba ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò tí wọ́n ń ta ọjà nínú ṣọ́ọ̀bù ọ̀hún nígbà tí wọ́n fi ń sa ìròyìn yìí jọ lọ́wọ́. Ariwo ẹgbà wá ìjọba àńrawọ́ ẹ̀bẹ̀ sí yín pé ẹ ràn wá lọ́wọ́ nítorí wípé owó èlé ni wọ́n fi ra ọjà tí wọ́n kó sínú ṣọ́ọ̀bù ọ̀hún láti lè ta ọjà ọdún. Lára àwọn nǹkan tí wọ́n ń tà nínú ṣọ́ọ̀bù yìí òun ni ráìsì, tòlótòló, aṣọ àti ohun mìíràn tí ẹnu jẹ. Gbogbo ṣọ́ọ̀bù ìtajà ọ̀hún ló sì jóná tí wọ́n sì ń káwọ́ mọ́rí pé ajé o.